Eya pataki kan be nile toluwa mi da hey eni olohun ba mi funse ni eya pataki toluwa ba mi pega lasiko gbogbo ni eni toluwa ba mi funse ti oni ku lai lai iba ta bi esi eledumare eni kan ko fiyan je be waji ke soye kekere laye yi ko eni olohun ba mi pa funse na ni ri se binu binu le ma binu pe kakadan le ma pe gan eni to ba npe gajana bu kan se ti e lasan eyan pataki lo njoye nile yi o won ki fe eyan lasan joye nile yi yeye be waji oke ofitori land lo sojo bi ayo ni gbogbo ojo kejo osu karun ologede nation na ni ka ma ki yin o jare eni to lohun ba mi funse na ni eni to je pe o n gbiyanju lawujo ko se eni ti o janfani e iya dada iya aye o iya gbogbo awon eyan gidi o iya to kebi mara to ko yan mara ko si de babe kun dodo Abike Jagaban koda erin le ba jade ko si nte le wa dodo Abike Jagaban ti o ni se fun yin o lo sojo bi ayo orire ma le yi o binu binu le ma binu pegan pegan le ma pegan olodumare n ti se yina orire ma ti de feyan gidi eni to lohun ba mi fun se ni be ba wa binu e le binu ke dayo somi be binu e le binu e dayo sepe be ba wa binu e dayo somi e ba ye yo je ni ko si be se le binu to e ma ba olohun ba mi waju ni olohun ba oni gba fun yin ke ba to da je wa le o jare eni to lohun ba mi fun se le yi olohun ba si ni ko fi lagbare leduwa eh Abike Jagaban ma ba se re lo ise re wu wa pupo o Abike ma ba se re lo ise re wu wa pupo o Abike ma ba se re lo olode le ma pe gan won pe gajana pu pe gajana ajana ku fore ya ji ko tan bi gbogbo awon ota re ni tori boso ki gbogbo ojo kejo otu karun lo sojo bi ayo hey o ma ni subu o ni pede mama njo la mama ti mi leyin iya awon se no to cyber bully olori re iya eni ta fi toro lawujo ni eni to gbajumo pupo ju to n se daada olohun ba mi lo n fun se ki se eyan melo la fe ka ninu nkan re yeye be waji oke ofitori land ti se olohun ba mi to fun yin se oni ko fun yin o jare e ma dakeru keru e ma ro bi owe o e ma ri se ni gbogbo asiko ogo yin oni wo mi ayo oni mu yin e ni de ni awati nile aye gbogbo n te n se ni o ma da si lawujo aye ti n ri yin won o ni ri yin larisa lagbare leduwa e ma tesiwaju ninu orire orire le waye ese ota yin lo ni banuje gbogbo eni to ba binu yin ni o ma pede won o ni raye gbele aye gbogbo e ti modu eyi je olohun ba mi o tun je ese mi won wa ni ma sadua fun yin o gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá wọ́n ní a máa ṣàdúà fún yín wípé níre níre là á sọ̀rọ̀ atare ẹ ní bá wọn ṣiṣẹ́ oríire jẹ́ ti yín ẹ ní bá wọn pẹ̀dé ògo yín ò ní wọmi àti rí yín bá àìmọ́rí yín bá ò ní ṣẹlẹ̀ ayé ò ní fi yín ṣàwátì ojàre ìyá gbogbo àwọn ayé ẹ ò ní ṣubú dànù ọjọ́ bí ayọ̀ lẹ́ ń ṣe mélòó la fẹ́ kàánú eyín adípèlé ìwọ tó bá ní ìyá ayé ò dá lọ mú ìyá tiẹ wá kárí ìyá tó fáìn ìyá tó rẹwà yèyé bẹwàjì ofitori land kìí soye kékeré ojàre pẹ̀gàpẹ̀gà tó kà ń pẹ̀gàn àjànàbù lásán ọlọ́wọ́ bá mi ní kẹ́ ẹ máa gbọ́ lálọ ọlá ńlá lẹ̀ ń bá yí ọlá yín ò ní wọ ọkùn gbogbo ẹni tó bá wá ń bínú yín wọ́n ṣe wù ká pọ̀ tó láyé ẹ fi wọ́n ṣe bàtà ní lágbára olódùmarè ọba ògo yín ò wá ní tán gbogbo àwọn èèyàn pàtàkì náà ní ká máa kí yín ọ̀gẹ̀dẹ̀ nation wọ́n ní á máa kí yín ẹ soje bàbá olowogbogboro ló ní ká máa kí yín o.
akabi ba tele oro olohun ba mi loro ani a ma ke yin wi pe o e ti sodu eyi e se mi tomo tomo ninu ona atalafia ni awon omo yin a njo la ti timi leyin ni ka ma so fin pe ba won ba tun taye wa iya ta won yan ni iya to se fi han lawujo ti ise ye o si ti doju ti yan olohun ba mi o wa ni doju ti yin ninu gbogbo orin ajo te ba ri laye e o ni ba won sise eh mo si bo lata iya alalubarika won ni ka ma ke yin wi pe lagbaro lodumare e ma wa bi e wa aye o ni fe gba fun yin lo nje e ti sodu eyi o e mo du eyi je e ti mo du eyi je o e ti mo du eyi je oju ti tota o e ti mo du eyi je akabi pa keri oro ni wi pe abi ba de to yu o igba odu odun kan ni e o ni subu e ma wa ni ni gbogbo igba yeye be wa je wa yo ni baje lagbare leduwa